tell dragon tongue. Don't fear I make my die. Yeli, yeli. Tell dragon tongue. Don't fear I make my die. But you mean it, I no chase you. And ẹni fún ọlọ́run tí ó fún mi ní oore ọ̀fẹ́ láti bá ẹ̀yin èèyàn wa sọ̀rọ̀ ní àsìkò yìí. Glory be to God who has given me the opportunity to speak with you people today. Mo fi ògo fún ọlọ́run fún ìgbésí ayé ẹ̀yin tó ń gbọ́ ìkànnì yìí. I appreciate God for the life of all the listeners of this program. Mo bá wa sọ̀rọ̀ níjẹjọ. Last week I spoke with us. Lórí ọ̀rọ̀ ńlá kan tí ó lágbára. About something very very important. Kí ni Ọlọ́run retí lọ́wọ́ rẹ kó tó lè délùú ọ̀run? What is God expecting from you before you make it to heaven? Lónìí mo fẹ́ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. Today I want to continue from where we stopped last week. Ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ Kristẹni. What God is expecting and is asking from you Christian. Ọ̀kan nínú àwọn certificate tí o gbọ́dọ̀ ní dání kó tó lè rí ọ̀run wọ̀. One of the major requirements for every Christian to make it back to heaven. Ọ̀kan nínú àwọn criteria tí ó wu Ọlọ́run kí o dì mọ́ yàṣìṣì. One of the criteria that you must have and God is keenly interested about it. Òun náà ni ọ̀rọ̀ ńlá kan. It is something that is very important. Kí ni ọ̀rọ̀ náà? A word that is very important. Ìfẹ́ ni orúkọ rẹ̀. And that word is called love. Ìfẹ́ ni orúkọ rẹ̀. The word is called love. Láì ní ìfẹ́. Without love. Àti wọ ọ̀run yóò ṣòro. For you to make it to heaven will be very difficult. Láì ní ìfẹ́. Without having love. Àti rí ojú rere Ọlọ́run yóò ṣòro. You won't be able to see the face of the Lord. Ẹ̀yin kò àti ìríjú Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà. Men and women of God in Nigeria. Kìbá dára kí ẹ jẹ́ kí ìwàásù yín. It will be good for your messages. Kìbá dára kí ẹ jẹ́ kí gbogbo day to day activities yín ní church. It will be good for you to have your day to day activities in church. Kó jẹ́ èyí tí ó lè mú àwọn ènìyàn rí ọ̀run wọ̀. To be tailored towards making people to get to heaven. Ọ̀pọ̀lọpọ̀ ń pariwo mérekù mérekù. So many people are shouting about miracle. Mérekù wá di mérésù mọ́pọ̀lọpọ̀ lọ́wọ́. Miracle has now become something else with a lot of people. Ohun tí ó yẹ kí wọ́n lé wọn ò lè. What they supposed to be aiming after they are not doing so. Ẹ̀yin gbàgbé ni pé dandan ni kí Ọlọ́run kó ṣe mérekù. You have forgotten that miracle is a necessity. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n bí yín léèrè ẹ̀yin bàbá mi. But let me ask you my fathers in the Lord. Kí ni àǹfààní ọkàn tó gba mérekù tán ṣùgbọ́n tó sọ lé ògo nù? What is the benefit of the soul that received miracle but unable to make it to heaven? Kí láǹfààní ọkàn tí ó gba mérekù tán? What is the benefit of receiving miracle? Ṣùgbọ́n tí Jésù padà jẹ lérè sí ọ̀run àpáàdì. But is being received by the devil to hell. Ẹ jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Let me be sincere with you. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ in the spiritual world. So many things are happening around us. Ojoojúmọ́ ni èṣù ń prepare. The devil is making serious arrangements. Láti make sure pé òun jèrè ọkàn ayé mọ́ Ọlọ́run lọ́wọ́. To be able to harvest more souls on earth than God. Ojoojúmọ́ ni Jésù náà ń prepare. And Jesus likewise is preparing. Láti rí ọkàn kóòrè nínú ayé. To make sure that he's able to harvest souls in this world. Ẹ̀yin bàbá nínú Olúwa gbogbo ẹ mọ́ gbàgbé. You are fathers in the Lord, don't forget. Níjẹjọ́ mo sọ fún wa o. Last week I spoke with us. Pé àwa ni football player to Jesus.
pé ajé ẹgbẹ ajé ikọ agbábọọlù ti Jésù Kristi. Ẹni tó ni wá dẹ̀ ń retí ká score goal. And our team owner is expecting us to score goals. And goal tá a gbọ́dọ̀ score ní ọkàn tí a jèrè fún Jésù. And the goals that our team owner is expecting is the soul that we are going to win. Ṣé o gbàgbé pé mo béèrè níjẹjọ lọ́wọ́ wa? Don't forget that I asked us last week. Mo ní ọkàn mélòó ni ó sọ pọ́pẹ́lọpẹ́ rẹ tó ń fi bọ́ lọ́wọ́ ọ̀run àwọn. How many souls will be able to refer to you that you are the process, you are the person that God used in saving them from hell? Ẹjọ́ kankan ṣe pé kan máa dáwọ́ ni. All these people that we are talking about are not meant to be paying tithe and offering alone in your church. Ẹgbọ́ mi dáadáa. Listen very well. Kí láǹfààní ọkàn tó dáwọ́ ṣùgbọ́n tí ò lérè kankan ní paradise? What is the benefit of paying money as offering and tithe and whatever and they couldn't make it to heaven? Ẹ jẹ́ sòótọ́ fúnra wa. Let's be sincere with ourselves. Àwa la ní ẹjọ́ tó pọ̀ jù láti jẹ níwájú Ọlọ́run. We have a lot of issues to answer to God when we get to heaven. Bí wọ́n ṣe ń dáwó tó ní church kọ́ ló mátà. It's not the capacity of their offering that matters. Ohun tí a gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ wọn ni pé. What we should be asking them is that. What is their preparation to enter the kingdom of God? Báwo ni ìmúrasílẹ̀ wọn láti lè wọ paradise ṣe rí? Èèyàn lè náwó nára nínú church. Do you know that someone can spend a lot in church? Kó dẹ̀ tún sọ lé ogónù. And the person will still miss heaven. Ẹ má ṣì mí gbọ́ o. Please don't misunderstand me. Mi ò sọ pé ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn ó fowó ṣiṣẹ́ fún Ọlọ́run. I'm not saying that working for God with your money is a sin. Ṣùgbọ́n tó yẹ kí á sí wọn lọ́kàn jù lọ. I'm saying that what is very important that our members should know is that. Ó ní àwọn ohun àmúyẹ tí ó mú wọn wọ paradise. They need to be familiar with things that will make them to be able to secure heaven. Ẹnikẹ́ni ló lè náwó ní church tàbí mọ́sálásí. Anybody can spend their money on religious issues. Ẹ má gbàgbé pé amrọ́bà náà náwó ní church. Don't forget that robbers are also using their money. Ìyẹn ò sì ní common law rẹ̀ rọ́ọ̀bù lọ́la. That they made from their robbery, they spend it in church. Ẹ má gbàgbé pé ni ó fọmọ ṣoògùn owó náà ń bẹ mọ́sálásí. Don't forget that those two did money ritual are also in the mosque. Wọ́n sì wà ní church. And they are also in the church. Ìyẹn ò ní kí wọ́n mọ̀ tún lọ tó ẹ̀jẹ̀ lálọ́la. That will not stop them from tasting human blood another time that they have the opportunity. Ẹ̀jẹ̀ bá wá kú sọ́lọ̀ wọ́n wá torí owó wọn yóò sọ pé kí wọ́n mọ̀ wọ̀ náà ni. Now do you expect God to forgive them not to go to hell because of the amount they spend in church? Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́. Please don't let us deceive ourselves. Ohun tí a nílò láti wọ paradise. What is important for us in order to make heaven? Ó ní ìwà mímọ́. Is holiness. Ẹ̀mí mímọ́. Holy spirit. Ìfẹ́ sí ọmọ nìkejì. Love for the other person. Pípa òfin Ọlọ́run mọ́. And complying with the commandment of God. Ẹ jẹ́ sòótọ́ fún yín. Let me tell us the truth. Iṣẹ́ ìsìn táwọn nǹkan wọ̀nyí bá sọnù nínú ẹ̀. Or any service that these things mentioned are not in. Àṣedànù ìsìn ni níwájú Ọlọ́run. It's just a waste of service. O ń ṣẹ̀sìn lóòótọ́. You are into religious activities. Ìyàwó ìyàwó ọjọ́ ẹ lójú láti kì mọ́lẹ̀. Yet fornication and adultery you participate in. Ọkọ ọlọ́kọ ló ń dẹ ẹ lọ́rùn láti máa lé kí. You are just being captivated by another person's husband. Ẹ̀gbọ́n ṣe ń kú àyà ní ṣọ́ọ̀ṣì ló ń kú ẹ̀yìn. As you are working for God, you are also working against God. Àbó ò bá lọ church ìjọ Sunday kan gbogbo ìjọ mọ̀. If you are not in church for a particular service, everybody will see your access. Torí pé ohun ẹ má dẹ̀ dá nínú akọrin. Because your voice is so sweet and melodious. Ṣé sòótọ́ ọ̀rọ̀ fún ẹ? Let me tell you the truth. Láì pa òfin Ọlọ́run mọ́. Without you obeying the commandment of the Lord. Àṣedànù lásán.
ni. All your service activities is just in vain. Emi ki mo so be Bibeli lo so. I'm not the one that says so, it's the Bible that says so. Sugbon lo ni mo fa soro nipa ife. Today I want to be speak, I will be speaking about love. Ife ti mo so nipa. Love that I'm talking about. Ke se ife loko laya. It's not the love between husband and wife. Sugbon mo so ro nipa ife si gbogbo eniyan. I'm talking about love for everybody. I want to ile ogo wu. Especially those that seek to make it to the kingdom of God. These are the people that will love every other person. Àwọn kankan bẹ̀tẹ̀ ò ní bá lọ́wọ́ wọn. There are some things that will never meet in their hands. Ẹ jẹ́ lọ tààrà sínú Bíbélì. Let's go straight into the scriptures. Epistle ti Johannu. We are going to the epistle of John. First John. We are going to the first epistle of John. Orí ìkẹta. Chapter 3. Ẹ jẹ́ ká láti ẹsẹ̀ ìkẹta lá. Kẹrìndínlógún. And we will be reading from verse 13. Ogbon tó sọ nípa ìfẹ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀. Kí ẹnu kí ó má ṣe yà yín. Kí ẹnu kí ó má ṣe yà yín. Ẹ̀yin ará mi. Ẹ̀yin ará mi. Bí ayé bá kórira yín. Bí ayé bá kórira yín. Láti inú ikú sí iyè. Nítorí tí àwa fẹ́ràn àwa ará. Nítorí àwa fẹ́ràn àwa ará. Ẹni tí kò bá ní ìfẹ́. Yẹ. Ó ń gbé inú ikú. Ó ń gbé inú ikú. Ẹnikẹ́ni tí ó bá kórira arákùnrin rẹ̀. Apànìyàn ni. Apànìyàn ni. Yẹ. Ẹ̀yin sì mọ̀ pé kò sí apànìyàn tí ó ní ìyè. Àìnípẹ̀kún láti máa gbé inú rẹ̀. Nípa èyí ni àwa mọ ìfẹ́. Àwa mọ ìfẹ́. Nítorí tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa. Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa. Ó sì yẹ kí àwa fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn ará. Kí àwa fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn ará. My dear people. Ẹ̀yin ará mi. Ǹjọ́ mọ̀ pé. Do you know that? Arákùnrin rẹ kò yẹ kó jìyà lójú rẹ̀. Your brethren is not supposed to suffer in your presence. Ó yẹ kó jí olùrànlọ́wọ́ arábìnrin rẹ̀. You are meant to be the helper of your fellow sister. Àwọn ìfẹ́ tí kò lábẹ́ àwọn. We are talking about love without blemish. Kìí ṣe fẹ́ pé mo sore fún Mrs. Lágbájá kó lè wá sanjọ́ lọ́la. We are not talking about helping people in the name of loving them so that they can come and repay you back. Mo sore fún Mr. Tamadu. I help Mr. So so so. Kó náà lè san fún mi. So that when it is my time, he can also pay me back. Ẹnìkan tí ó san fún ọ ni Jésù. The only person that can pay you back is Jesus Christ. Ẹni tó rí bó o ti ṣe. Who knows how you do it? Ọmọ pé nú ọkàn kan ṣoṣo ni. He knows you do it from a pure heart. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò lè ṣoore fún obìnrin. Men cannot, so many men cannot help females. Àfi tó bá gba nǹkan míì di lọ́wọ́ ẹ̀. Without taking something else from them. Irú ìfẹ́ yẹn kọ́ ni mo ń sọ. We are not talking about that love here. Ìfẹ́ ṣẹ̀ nìyẹn. That is a love born out of love and sin. Ṣùgbọ́n ìfẹ́ ni ìfẹ́ tí o ní sí ọmọ nìkejì. The love we are talking about is the love you have for your brethren. Tó jẹ́ pé nítorí ìjọba ọ̀run ni. Because of the kingdom of heaven. Àwọn ìfẹ́ yìí ló wu Ọlọ́run. This type of love is what pleases God. Ìwọ fẹ́ wọ paradise. You want to make it to paradise. Àwọn tí ó ní paradise ni àwọn tí ó fẹ́ràn ọmọ nìkejì. Those who are owners of paradise are people that love their brethren. Àwọn tí ó ní paradise ni àwọn tí ó ní ìfaradà. Those who are able to access paradise are people that are patient. Ẹjẹ́ lọ tààrà sínú ìwé ti Kọ́ríntì kìíní. Let's go straight to the book of 1 Corinthians. Orí ìkẹtàlá. Chapter 13. Ẹjẹ́ ká láti ẹsẹ̀ ìkíní sí ìkẹjọ. We will be reading from verse 1-8. Gbọ́rú ìfẹ́ tí Ọlọ́run ń béèrè. Listen to the type of love that God is asking yes. from us. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè. Bí mo bá ń fọ onírúurú èdè. Àti ti áńgẹ́lì. Yẹ. Tí èmi kò sí ní ìfẹ́. Tí mi ò bá nífẹ̀. Èmi dàbí idẹ tí ń dún. Mo dàbí idẹ tó ń dún lásán. Tàbí mi ti ń bálé olóńgòrò. Yẹ. Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀. Tí mo bá ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀. Bí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀. Yẹ. Àti gbogbo ìmọ̀. Àti gbogbo ìmọ̀. Bí mo sì ní gbogbo ìgbàgbọ́. Yes. Tó bẹ́ẹ̀ tí mo lè sí àwọn òkè ńlá nípò. Tí èmi kò sì ní ìfẹ́. Tí mi ò bá nífẹ̀. Èmi kò jẹ́ nǹkan. Yes. Bí mo sì fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà. Bí bá fi gbogbo ohun tí mo ní bọ́ àwọn tálíkà. Bí mo sì fi ara mi. Yes. Fúnni láti sun. Tí èmi kò sì ní ìfẹ́. Tí mi ò bá wá nífẹ̀ẹ́. Kò ní èrè kan fún mi. Bíbélì ní ìgbàgbọ́ rẹ yẹn ò léèrè. Ìfẹ́ a máa mú sùúrù. Wọ́n á máa gbọ́ ìwà ìfẹ́ rèé o. Ìfẹ́ á dẹ̀ máa
a ti ma seun. A ma seun. Ife ki se lara. E le ri ife ko se lara. Ife ki soro igberaga. E le gba igberaga lenu ife. Ki ife. Ki iwa eto. E iwa eto kan o ni towo ife waye. Ki iwa ohun ti ara re. Ki iwa ohun ti ara re nikan. A ki mu binu. A ki mu binu. Bẹ́ẹ̀ ni ki gbero ohun buburu. Ki gbero ohun ti o da. Ki yọ si aisododo. Ife ki yọ si aisododo. Ṣùgbọ́n a máa yọ nínú òtítọ́. A máa yọ nínú òtítọ́. A máa faradan gbogbo. A máa faradan gbogbo. A máa tọ ohun gbogbo gbọ́. Aha. A máa retí ohun gbogbo. A máa retí ohun gbogbo. A máa farayin. A máa fa. Fàyàrán ohun gbogbo. A sì máa fàyàrán ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láì. Ìfẹ́ kì í yẹ̀ láì. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ìsọtẹ́lẹ̀ ni. Ẹ wá máa gbọ́ o, tó bá jẹ́ pé ìsọtẹ́lẹ̀ ló ní tí ò dẹ̀ nífẹ̀ẹ́. Wọ́n á dópin. Bíbélì ni yóò wá sópin. Bí ó bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni. Ẹ̀bùn irú ẹ̀bùn tó wù kó o ní tí ò bá nífẹ̀ẹ́ nínú òun ó ní. Wọ́n ò dákẹ́. Ẹ ní sùúrù sà. Ẹ gbọ́ mi dáadáa. Wọ́n kà yí. If you read through where you are. Ọyẹ kó jẹ́ kó yí ọ pé. It's going to tell you that. Activities rẹ nínú church. Your church activities. Nígbà tó si di ẹnìkan sínú. When you still hold someone within without forgiving such person. Gbogbo tó bá ṣe nínú ìsìn àsìn dànù. Such service is just in vain. O pẹ́ lórí òkè lóòótọ́. Maybe you stay long. Bó ṣe jẹrà mọ́lẹ̀ lórí àpáta lọ ń pàtẹ́wọ́ lórí iyán ni. You did a lot of activities in the name of praying on the mountain. Ṣùgbẹ́ni tẹ́jọ jà nínú ilé o. But the person you fought with in your house, you never greeted them before leaving. Ogun délé o. O de tun mo loju. When you return back from that prayer, you still continue. Ibi àdúrà ló de ti ń bọ̀. And you claim to be coming from the place of prayer. Wọ́n wá ní kálá ṣe dànù ọ̀nà wọ́n sókè. And they ask those who are just wasting their time to raise up their hand. Ọmọ pé wọ́n ni wọ́n ń bá wí sá. Don't you know that you are the person they are referring to? Ẹ gbọ́ mi. Listen to me. Ìfẹ́ a máa fara dàn. Love endures a lot. Ìfẹ́ kì í fẹ̀. Love doesn't expand its a own self. A kì í mu bínú. You don't get love angry. Kí ló dé tí a kì í fi mú ìfẹ́ bínú? Why don't you make love angry? Torí ìfẹ́ mọ̀ pé. Because love knows that. Ayé yìí kọ́ ni ìrètí òun mọ. Its expectation is not remaining in this earth alone. Ohun tí a ń pè ní ìfẹ́ yìí. What we call love. Ọmọ pé passerby ló nínú ayé. Love understand that everything here is temporary. So kò sí tẹ́ lè ṣe sí tí ó lè ka lára. And there's nothing so serious you can do to love that may make love to shiver. Ẹgbọ́n mi Kristẹni. Listen Christians. Ẹ wo ìpàdé àdúrà bó ṣe ń kún tó. Look at our prayer meeting to get last. Ọ̀pọ̀lọpọ̀ ariwo gè lórí òkè. A lot of noise on mountains. But ọ̀pọ̀lọpọ̀ kì í béèrè. But so many people don't ask. Kí ló dé tí àdúrà mi ò fi gbà? Why is my prayer not being answered? Ohun tí ọjọ́ àdúrà rẹ̀ ọgbà ni pé o nífẹ̀ẹ́ ọmọ nìkejì. What is hindering your prayer is that you don't love your brethren. Angẹ́lì tó ń gbọ́ àdúà. The angel responsible for attending to prayer. Ọkàn rẹ ni ó kàn wò. We first assess your heart. Ǹjẹ́ ni tí ń gbàdúrà yìí. This person praying. Ǹjẹ́ ìgbésí ayé rẹ̀ bá ti Ọlọ́run mú bí? Is his lifestyle befitting of that of God? Sínú Bíbélì. Let's go straight into the scripture. Kọ́ríntì kíní yìí náà là á wò. We are still going to be looking at 1 Corinthians. Orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkíní nìkan ṣoṣo. Chapter 14 verse 1 alone. Yes. Ẹ máa lépa ìfẹ́. Ẹ máa lépa ìfẹ́. Kí ẹ sì máa fi ìtara ṣàfẹ́rí. Ẹ máa fi ìtara ṣàfẹ́rí ohun. Ẹ̀bùn tí ṣe ti ẹ̀mí. Ṣe ti ẹ̀mí o. Ṣùgbọ́n kí ẹ kúkú lè máa sọtẹ́lẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Listen to me very well. Gbogbo àsọtẹ́lẹ̀ tí o bá ní ìfẹ́ nínú. All manifestation that doesn't have love in it. Gbogbo prophecy tí o ní ìfẹ́ nínú. All prophecy that doesn't have love with. Gbogbo activities tí ìfẹ́ ọmọnìkejì ò sí ń bẹ̀. All these spiritual activities that doesn't allow you to love others. Àwọn eléyìí bó pe ní vanity upon vanity.
O tumo si ofo ninu ofo. Iwo to fe wo paradise. You that you plan to make it to heaven. O gbagbe ese omo ni keji. You will forgive your brethren. Ile ogo wo lati lo. If you are indeed interested in making it to heaven. O sore fun omo ni keji. You have to be helpful to your neighbor. Ojo mi tun ti lo. My time is fast spent. Ya lo tara sinu we ti Rome. Let's go into the book of Romans. Egba nti we Rome so. Let's hear what the book of Romans is saying. Chapter 12. From verse 9. Listen to what Apostle Paul wants us to learn. Especially those who want to make it to heaven. Yes. Ki ife ki o wa ni aisetan. Ki ife ki o wa ni aisetan. E ma takete si ohun ti se buburu. E ma takete si ohun ti se buburu. E faramo ohun ti se rere. E faramo ohun ti se rere. Ni ti ife ara. Yes. E ma fi iyonu feran ara yin. Aha. Ni ti ola. Ni ti ola. E ma fi enikeji yin saaju. E ma fi enikeji yin saaju. Ni ti ise sise. Yes. E ma se ole. E ma sole. E ma ni igbona okan. E ma ni igbona. E ma si Oluwa. E ma si Oluwa. E ma yo ni ireti. E ma gboro nla yen e ma yo ni ireti. E ma musuru. E ma musuru. Ninu iponju. Ninu iponju. E ma duro gan. E ma duro gan o. Ninu adura. Yes. E ma pese fun aini awon eniyan mimo. Aha. E fi ara yin fun alejo. E fi ara yin fun alejo si se. E ma sure fun awon ti se ninu binisi. E ma sure fun awon to se ninu binisi. E ma sure. E ma sure. E ma si se pe. E ma ma se pe o. Awon ti n yo. Awon to de n yo. E ma ba won yo. Ise ife niyan. Awon ti n sunkun. Awon ti n sunkun. E ma ba won sunkun. Yes. E ma wa ni inu kan. E ma wa ni inu kan so. Na si ara yin. Yes. E ma se itoju ohun giga. Aha. Sugbon. Aha. E tele awon ni. E ma se toju ohun giga. Aha. Sugbon. Aha. E ma tele awon ni rele. Yes. E ma se je ologbon loju ara yin. E ma je ologbon loju ara yin. Egba mi dada. Listen to me very well. Oro nla nbe ninu iwe yen. There are a lot of important issues. Eba mi lo si ese to pari ori yen gan. Let's go straight to the last verse in the chapter. Egba oro kan ti o so. Ma se je ki buburu segun re. Ma se je ki buburu segun re. Sugbon fi rere segun. Sugbon fi rere segun buburu. Ofe wo paradise. If you truly want to make it to paradise, ofe wa nu awon ayan fe ni waju Olorun. You want to be one of the beloved in the front of the Lord. Oh gbodo allow buburu ko segun re. You must not allow evil to overcome you. Wa fi rere segun buburu. You must use good to overcome evil. Eni ejo jalana ti o ki aye. The person you fought with yesterday that did not greet you. Iwo ni oko say good morning. Why don't you use the person to greet the person that fought you yesterday? E se po mo. That doesn't mean that you are stupid. Sugbon komo je idena fun ati wo lo. So that it won't be an hindrance for you making it to heaven. Mo ti e fe bi. I want to ask you. Ta lo le so ye eyan ti o ji laaro ola. Who can give us the accurate figure of those who are going to wake up tomorrow morning? Enikan so to ma ni Olorun. The only person that can say that is God. Abi so verse of me pe gbogbo eyan to sun lana. Do you want to tell me that everybody that wake up this lo ji laaro yi are those that make it? Obe those who do not make it today. So ro pe won ni lokan pa won o ni ji ni. Don't think that they have it in mind that they will not wake up. Arakunrin atarabirin. My brethren. Mo fi Olorun be o. I beseech you by the mercy of the Lord. Fi ijọba ọrun ṣe number one. Let issues of the paradise be your priority. Alaafi Olorun yoo pẹlu yin. We pray that the mercies of God will be with you. Ẹ má gbàgbé àti máa pè mí sórí àpò. Don't forget to call me. 080 on 080 3636 57 57 18 18. Loruko Jesu mo gbadura. In the name of the Lord I pray for you. You will not miss paradise and I will also not miss it. Amen. Amen.